jọ. Èmi mọ́ ọ́ sọ̀rọ̀. Tí òrùn bá mú tí èdò sì tún sọ, tó tó sì tún rọ̀. Méje, 6, 7, méje, 6. Méje, 7, méje, 8. méje. 8 final answer. Mo ní méjì àti méjì orin sí ẹ̀rọ. Apala. Àwúrèbe. Final answer. Apala ni apala. Buhari náà fàyè lọ́wọ́. Ìmọ̀. Tàfà àbọ̀lò. Eléjìgbò. Ejìgbò mẹ́kù. Ọ̀pásánjọ́. Lamadésínà Ládọjà ló tẹ̀lé. Lábídì Adéwọ̀lú Ládọjà. Lábídì Rasheed Adéwọ̀lú Ládọjà. Rasheed Lamidi Adéwọ̀lú Ládọjà. Rasheed Adéwọ̀lú Ládọjà. Lẹ́yìn Akálà Àlàó Akálà. Ajímọ̀bí. Abíọ́lá Ajímọ̀bí, yes. Ṣèyí Mákindé. Èmi ni because èmi mo ti ń jọba láti fún ọ